Alhamdulillah rabbil alamin. Ọlọ́run kó dúró tì wá. Tẹ́rí kíní signing out tẹ́ ń sọ yẹn tẹ́ máa ń ṣe yìí. Ọlọ́run kó ṣàánú wa. Wá rí pé àwọn tó ń ṣe part-time students náà, àwọn náà tún sign out. Tó bá lọ ṣọ́ kíní yẹn dáadáa, tó bá ṣọ́ dáadáa. Mi sọ pé kò lè ṣe nínú yín o. Ó dàbí pé ẹ̀yin regime, ẹ̀yin sọ pé dynasty tó lọ sí nursery and primary school tí wọ́n máa ń ṣe graduation fún láti nursery tí máa ń ṣe graduation nursery 2 to nursery 3. Okay, láti nursery 2 á bọ́ sí primary 1. Wàá rí pé dynasty yín lẹ́yìn tẹ́ ń ṣe kíní yẹn. So kẹ́ ẹ máa ṣe àjọyọ̀ ohun tí ó sì nílò ìpalẹ̀mọ́ mi kó tó di ìdùnnú ó ti mọ yín la. So kéèyàn máa because ẹni tó promote imagine so láti nursery 2 àbí nursery 2 to primary 1 on ṣe graduation tó fà á nìyẹn reason nìyẹn lẹsẹ máa ń lè ní ẹni tí ò tí ọ̀n tí lẹ result final result kan àti lẹ final result kó rí o àwa ló ń sign out tó dáa sí pé ẹlòmíì ó ń sign in ni kò sign out ẹlòmíì náà student yẹn ó ń sign in ni kò sign out so if you look at it very well wàá rí pé dynasty yẹn ni and kíní yẹn ti dé primary school tó fi já sí pé àwọn primary 6 àwọn náà wọ́n sign out ọmọ secondary school àwọn náà wọ́n sign out ẹni tó parí SS3 tó sì fẹ́ lọ sí university kò mọ̀ bóyá òun máa pass JAMB. You are welcome my brother. Kò mọ̀ bóyá òun máa pass JAMB àbí so náà sign out so ó ti délé kéwú náà àwọn so ti that is that is the concern about morality ní ayé tá a wà nísìn. You get wá rí pé àwọn ọmọlé kéwú náà wọ́n ti ń ṣe. And let me quickly tell you, sorry, the what's it called? The concept yẹn pé kan sign out. In tó bí kíní yẹn, concept tí kíní yẹn bá wá gangan, òun ni pé white tí wọ́n wọ̀ tán sign sí yẹn, shirt tí wọ́n wọ̀ tán sign sí yẹn, reason tí èmi ò ṣe láìkẹ́ tí ò ṣe ní ìtumọ̀ lọ́dọ̀ mi nìyẹn. Because aṣọ tí wọ́n sign sí yẹn, mo ti try níjọ́ kan, mo ti wò kan, mo rí pé àwọn signatures tó wà nínú kíní yẹn, ẹni yẹn ò lè interpret signature yẹn in the nearest future. Tí ọ̀tàṣọ yẹn bá di oṣù míì àbó di ọ̀la sí lọ́wọ́ kò lè interpret àwọn nǹkan tí kò lè sọ pé this signature belongs to so person signature yìí ẹni báyìí ló ní signature yìí ẹni báyìí ló ní. Most of students nowadays they don't even have a signature. So àwọn tí ṣe ẹni tí ò ní permanent signature tó sign sínú aṣọ ṣé náà wọ́n sọ pé kí nǹkan because nǹkan tí concept yẹn bá dé ó ní pé aṣọ yẹn bó ṣe báyìí sign sí yẹn ó yẹ kí ẹni yẹn kó mú aṣọ yẹn dání àwa lọ tọ́jú ẹ̀ pamọ́ tó bá fẹ́ sọ̀tàn fún àwọn èèyàn àbáwọn ọmọ ẹ̀ a máa jẹ́ kán mọ̀ yìí pé aṣọ yìí òun ni àwọn èèyàn sign sí ńgbà tí òun ṣe tán school. Lágbájá signature rẹ̀ mo sì lè rántí dáadáa signature yìí signature ẹni báyìí ni ilé signature ẹni báyìí ni ó yẹ kó but most of them but style tán fi sign aṣọ yẹn gan wa ti rí pé kò lè recognize àwọn kò lè recognize ẹ kò lè mọ̀ pé this so person signed here this person signed here kò sí nínú kíní yẹn so it call for ó ti di symbol of moral decadence. Ó ti di symbol of moral decadence. Inú àwọn nǹkan tí ó já sí pé ó ń fi àìkòṣe ọmọlúwàbí ó fi ń hàn nínú àwùjọ. Èmi máa urge tá a bá lè rí táwọn èèyàn bá stop ẹ̀ tí government bá lè stop ẹ̀ àbí bóyá institution a mandate from the institution or the management so kó crush kìíní yẹn so that kó má exist mọ́. Èwo ni nursery láti nursery 2 to nursery primary 1 on ṣe graduation for ọmọ yẹn primary 2 to primary 3 ó tún máa ṣe graduation. Look at a system of extortion ni rubbish burúkú ni nílé kéwú àwọn àfọ onílé kéwú tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ni wọ́n máa ń ṣe wàlímọ̀
wọ́n máa ṣe wàlímọ̀ alámùtàrà kẹfà tó máa yẹ bá dé wà tí ni ó máa ṣe wàlímọ̀ ó máa ṣe wàlímọ̀ tó bá dé àmọ̀ so a ṣẹ̀ṣẹ̀ wà ní ó gbé Kùránì àwọn àfọ́ nílé kí ó kan wọ́n ti pa àwọn kinní yẹn rẹ́ wọ́n kàn ń ṣe wàlímọ̀ Kùránì lódindi ni if táwọn àfọ́ àbá lè ṣe yẹn àwọn ní nursery primary school wà náwó gan àwọn ní ó ti yé àwọn ní nursery primary school wà náwó gan in táwọn àfọ́ àgbélé àwọn nursery primary school náwó mu wọ́n ṣe wàlímọ̀ mọ́ ṣe kinní kan mọ́ ṣe kinní so rubbish ni kò nítumọ̀ kankan it's just a system of extortion wọ́n extort àwọn ẹni yẹn ni celebration ó call fún when you accomplish certain aim when you accomplish certain goal ìgbà yẹn ló call fún celebration in philosophy wọ́n ní don't show people your steps don't show people your procedure show them your results let them see the results even ìwọ kọ́ ló máa sọ fún wọn they will see the results ni wọ́n rò pé results kan náà máa rí àwọn pé ẹni yìí máa ti pẹ́ tó ti ń bá kinní yìí bọ̀ but ní ìsìn nígbà tó ṣe graduation from nursery 1 tó ń lọ sí nursery 2 ó ṣe graduation láti nursery 2 sí nursery 3 nursery primary 1 ó ṣe graduation ó fẹ́ jáde primary 6 ó ṣe graduation ó fẹ́ jáde ní secondary school ó ṣe graduation ó tún tó yá sí pé púpọ̀ nínú ẹlòmíì tó di prof láyé ẹlòmíì ò ṣe graduation rí láyé àfìgbà tó ṣe PhD ó dẹ̀ ṣe first degree kódà ń jọ graduation kò láǹfààní àti lọ torí pé kí ni ó ń palẹ̀mọ́ lọ́wọ́ ó ń palẹ̀mọ́ wàláì so but nísìnyí àti bastardize everything ọmọ tí ò ní graduate ó ń sign out kò ì parí project ó ń sign out ìyẹn tó ọkọ certain ni pé gbogbo every time tí management gan tó máa ń fi convocation sí wọ́n dẹ̀ máa compile àwọn tí wọ́n fẹ́ ṣe convocation ẹni tó pass náà ni kó wá convocate wọ́n pe ẹni tó fail but ẹni tó pass àti ẹni tó fail ló jọ ń sign out you are signing ni ó dẹ̀ mọ̀ lẹ́mìí ara ẹ̀ pé òun signing ni ó dẹ̀ lóhùn sign out all in the name of we want to do what people are doing so mi ò like èmi ò like and nítorí pé mo rí pé kò wà align pẹ̀lú moral mi ò jẹ́ kí n like àkọ́kọ́ ni pé ó show system of extravagance ìṣòrọ̀fù wà nínú ẹ̀ iná àpá wà nínú ẹ̀ by buying that costume majority àwọn tó ń ṣe kíní ẹ̀ they don't have textbooks ọmọ tí ó ra ìwé tí ó ra kíní the ordinary photocopy ìwé tó fẹ́ ṣe kò ṣe so àwọn nǹkan wọ̀nyẹn ó nídìí readdress látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ aláṣẹ kan bá wa kò rí ẹ̀ dànù kọ́lọ́n kó ṣàánú wa la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.